the track. It's a new day, it's a new dawn. I woke up just by His grace, full of blessings. Olúwa mi ẹ máa ṣé o, lẹ́jí mi lónìí o, òṣùbà rẹ̀ rèé o. Oh, ṣé bàbá, I'll give you all of my praise for bringing me back to life. Òṣùbà rẹ̀ rèé o. Oh, ṣé bàbá, jíjí mo jí sí rẹ̀ fìtílà. Ẹ̀yin ará ilé, ẹ káàsán sórí ètò wa, ètò yín, ètò ìgbàlódé lórí Opsy Imagery TV. Èmi ọmọ yín náà ni o, èmi Juliana Olúwafúnmiláyọ̀, aya wọn nílé Ọ̀ṣọ́ráyè. Ẹ káàbọ̀ sórí ètò wa. Àlejò wa lénìí, èèyàn tẹ́ mọ̀ ni wọ́n, èèyàn ńlá ni wọ́n. Ẹ má jẹ́ kí n já ẹnu jù, ṣùgbọ́n ẹ jẹ́ kí n pe àlejò wa sí orí ìjókòó kọ́ wá fúnra wọn, dárúkọ ara wọn fún yín. Ẹ káàsán o. Ẹ káàsán olóòtú. Ẹ káàsán. Ẹ kú ọjọ́ mẹ́ta. Ọjọ́ kan pẹ̀lú. Gbogbo ojú yín ló ń dán yìí. Àdí àgbọn ni. Àdí àgbọn tẹ́ ń lò yẹn máa fèmí náà o. Ẹ jẹ́ bá a dárúkọ yín fún àwọn ará ilé kan mú orúkọ yín. Orúkọ mi ni Ṣótúndé Tẹ́júoṣó tí gbogbo èèyàn mọ̀ sí Túndé Fìtílà. Ẹ ṣeun. Bọ̀ àlejò ẹ kú jókòó. Kó tó wá dín pé a máa wọnú agbami ìbéèrè, àwọn mi kẹ́ fi orin kẹ́ fi kí àwọn ará ilé nílé kọ́ tí ẹ̀kọ́ gbóhùn yín yẹn náà, ohun tó dùn yẹn kọ́kọ́ gbọ́ná. Ẹ ṣe gan, lákọ̀ọ́kọ́ ojú máa ń tì mí tí n bá fẹ́ kọrin, ṣùgbọ́n níṣẹ́ méjì. Olúwa mi gba lẹ́tà mi ká ẹ bá mi dúpẹ́, bàbá gba lẹ́tà mi ká ẹ bá mi yọ̀. Olúwa mi gba lẹ́tà mi ká ọ, bàbá gba lẹ́tà mi ká ẹ bá mi yọ̀. Ní tèmi máa ya dúpẹ́ o, aláìmoore ni kò níyàn o, aláìmoore ni kò níyàn o. Ní tèmi fìtílà máa ya dúpẹ́ o. Máa dúpẹ́ o. Ẹ ṣe gan, ohùn yẹn dùn. Kí ló dé? Ohùn yìí dùn o. Ẹ ṣe gan, thank you so much. Báwo ni ọmọ ìlú wo ni Mr. Túndé Fìtílà? Àti pé báwo ni kékeré yín ṣe bẹ̀rẹ̀? Ọmọ ìlú wo lẹ ṣẹ̀jọ̀ lè sọ fáwọn aráalé? Of course, ọmọ Abẹ́òkúta ni mí. Tẹ̀gbárí orúkọ mi gan ti sọ fún yín, Tẹ́júoṣó, Ẹ̀gbá precisely. Àwọn òbí mi méjèèjì Ẹ̀gbá ni wọ́n sọ, and èmi náà dẹ̀ jẹ́ ọmọ Ẹ̀gbá tọkàntọkàn. So kékeré mi Èkó ni mo ti ṣe gbogbo kékeré mi náà, because a bí mi sí àdúgbò kan tó ń pè ní Mùṣín ní lẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀. So ibẹ̀ ládẹ̀ wà títí nígbà tí a dẹ̀ tún bẹ̀rẹ̀ iléèwé, a wá sí Ẹ̀gbẹ́. Àwọn bí mi relocate wá sí Ẹ̀gbẹ́, Ìkọ̀tún Ẹ̀gbẹ́. So Ìkọ̀tún Ẹ̀gbẹ́ ni mo ti ṣe ọ̀pọ̀ nínú ìgbà kékeré mi, torí Ẹ̀gbẹ́ ni mo wà tí mo ti lọ sí primary school, secondary school ní Ìsọlọ̀, Holy Saviour's College ni mo lọ ní Ìsọlọ̀. So títí a dẹ̀ fi bàtí mo kúrò ní secondary school Ìsọlọ̀, mo lọ sí Lagos State University. Ibẹ̀ mo ti lọ ṣe marketing, the BSc in marketing, and títí di ọjọ́ ìwé. Sure. So báwo wá ni ìrìn àjò orin ló ṣe bẹ̀rẹ̀ fún? Ṣé ká ní wọ́n bí mọ́ yín ni, àbí ẹ kò déédéé bẹ̀rẹ̀ bákan nígbà kan, àbí báwo ló ṣe bẹ̀rẹ̀? Ẹ ṣàlàyé fún wa sà. Well, iṣẹ́ orin
fún mi màá sọ wípé ẹ̀bùn ni because mi ò kọ́ iṣẹ́ orin lọ́wọ́ anybody. Ẹ̀bùn tọ́lọ́run fún mi ni. Ó kàn jẹ́ wípé ṣẹ́mọ̀ kò sí èèyàn ṣe lè lóhùn lẹ́bùn, èèyàn gbúdọ̀ láwọn èèyàn kan tó yẹ kí wọ́n máa gáìdì ẹ̀bùn yẹn kó tó di pé èèyàn á dé nǹkan tó máa dà. Nígbà tí mo bẹ̀rẹ̀ mo ń play instrument nígbà yẹn dóònà láti ṣọ́ọ̀ṣì náà àti kékeré mi ni mo ti ń kọrin káàkiri, but nígbà tí mo bẹ̀rẹ̀ professionally mo bẹ̀rẹ̀ as a guitarist, at least mo play fún àwọn báńdì bíi mélòó kan. Then nígbà tó wá yá ó ní ọ̀gá mi kan Olúbalógun, mo fẹ́ lè ní àwọn ni gangan ni máa kọ́kọ́ tẹ̀lé jáde gẹ́gẹ́ bí olórin. Nígbà yẹn náà àjọ ń gbé àdúgbò kan náà ni àwọn náà kọ̀ wò kí àwọn rí pé mo máa ń kọrin nǹkan kan báyìí pé kájọ pé kí n tẹ̀lé àwọn lọ kájọ lọ ṣe kí ni àwọn ni máa kọ́kọ́ tẹ̀lé lọ sí show nígbà yẹn. So nígbà tó dẹ̀ yá nígbà táwọn náà rí pé mo ń gbìyànjú dáadáa, so wá di pé ìgbà míì wọ́n máa gba show méjì, wọ́n ní kí n lọ cover kan, even ìgbà míì kan tó bá gbà kan wọ́n lè ní kí mi kọ́kọ́ bẹ̀rẹ̀ ṣe mọ́. But mo fẹ́ lè ní ọ̀gá mi yẹn Michael Olúbalógun, àwọn ni Ọlọ́run lò fún mi gangan láti jẹ́ wípé kí n múṣẹ́ orin yẹn lókùnkúndùn professionally, because kí n tó meet wọn tẹ́lẹ̀ akọ̀ń ṣe ládùúgbò, akọ̀ń ṣe ní church, akọ̀fin ṣe bí ṣeréṣeré, but nígbà tí mo meet ọ̀gá mi yẹn àwọn ọgbọ́n ni wọ́n sọ di òótọ́, so títí a dẹ̀ fi débi ta délé ni. Olúwa ṣeun, Olúwa ṣeun. So látìgbà tẹ́ ti wá ń ṣe iṣẹ́ orin, ìjẹ́ ó ti nígbà kankan tó jẹ́ pé ẹ ti wò ó pé bóyá ẹ̀ bá dẹ̀ máa ṣiṣẹ́ yìí o, àbí bóyá láti ọ̀dọ̀ àwọn olólùfẹ́ yín bóyá wọ́n ṣe nǹkan fún yín tó yẹ pé ó dùn yín gan-an, tẹ́ wò pé bóyá kẹ́ tiẹ̀ mọ̀ kẹ́ má ṣiṣẹ́ yìí àbí nǹkan kan, ìjẹ́ ó ti wà ṣá? Lótìtọ́ kò sí nǹkan tó máa ní adùn tí ò ní kóró títí ẹ̀ náà. Iṣẹ́ orin fún mi ìfẹ́ sọ wípé mo bá ń lè ní, because mo realize pé gbogbo àwọn ọmọ tí ìyá mi bí gbogbo apáta la jẹ́ akọrin tí ẹ̀bùn yẹn dẹ̀ wá. Ṣùgbọ́n ìgbà tèmi wá mo fẹ́ lè èmi nìkan náà ni mo ṣe tó yẹ pé mo sọ di òótọ́, mo fi ṣiṣẹ́ ṣe, but so far so good. Iṣẹ́ orin fún mi ò fi bẹ́ẹ̀ lè ní mo rí difficulties, because Ọlọ́run ṣe nírọ̀rùn fún mi gbogbo tó jẹ́ pé Ọlọ́run ó ṣe nírọ̀rùn fún mi gan. But àwọn kan tí mo lè pè ní ìpèníjà nídìí iṣẹ́ orin tí gbogbo olórin dẹ̀ rí ni òun ni bóyá nígbà tá a wà ní Nàìjíríà tá a bá lọ play, tá a bá lọ sí party a lọ play, táwọn ọmọ tá a máa fẹ́ gbowó lẹ̀, wọ́n máa fẹ́ ìyẹn kò sí olórin tó máa lóhùn fèsì yẹn. Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ náà Ọlọ́run máa ń gbé wa borí. But ìjọ kan wà tó jẹ́jọ́ máa ní gbàgbé, ìjọ yẹn mo lọ play ní Sango ni mi ò lè gbàgbé ọjọ́ yẹn rárá. Nígbà táwọn ọmọ ta ìtàn máa dé wọ́n kí má sọ àsọdùn wọ́n á fẹ́ tó 50. Wọ́n á wò pé èló lápá èló gan ni èló la wá fẹ́ fún tó fẹ́ tẹ́ ẹ lọ́rùn. Ìgbọ́n tó dẹ̀ wá ṣẹlẹ̀ ní èmi kan tẹ̀ tó wá rẹ́dí àti fún wọn lówó tókè máa fún wọn lówó. Ṣùgbọ́n nígbà ọdún náà lọ́hùn mo rántí onírin iṣẹ́ tí mo lò ń gbà yẹn, ọmọ Sango ń bẹ̀ lòun náà, ó dà pé bẹ́ẹ̀ ni irinṣẹ́ ẹ̀ wà, so òun ló ṣàbẹ̀rẹ̀ sí ní bá wọn fà pé òkè pé kí n má fún wọn lówó. Níjọ́ tá à ń sọ yìí wọ́n ba gbogbo irinṣẹ́ ìjẹ́jẹ́ pé dó owó òun wọn padà gbá, but wọ́n bà nǹkan jẹ́ gan. So ìjọ yẹn wà lára àwọn ìjọ máa ní gbàgbé fún mi ní pé kí n bá nídìí iṣẹ́ orin o, because wọ́n bà nǹkan jẹ́ gan. Ìjọ wa ní ìgbà kankan rí tẹ́jẹ́pẹ́ ti ṣe iṣẹ́ ìjọ pé inú yín máa ń dùn pé kí tẹ bá rántí ìjọ yẹn báyìí ó máa ń jẹ́ bí ìwúrí fún yín pé ìjọ yìí báyìí mo really gbádùn pé iṣẹ́ yìí ni mò ń ṣe, mo dẹ̀ ẹ understand nǹkan tí mo sọ. Ní ti yẹn tí n bá tiẹ̀ rí kankan sọ, ìbá Amẹ́ríkà la wà yìí, iṣẹ́ orin náà ló gbé mi dé Amẹ́ríkà. Mi ò kò ṣe pé mo win ní visa lottery àbí kankan, iṣẹ́ orin náà níbi tá ti lọ ṣeré náà ni lọ́lọ́run ti gbé aláàánú yẹn wá
ó dẹ̀ rí ta ṣe ṣe eré ló wà ó gbà ṣé mo ní lérò àti travel ní àkílódé fẹ́ travel but gbogbo ojú pẹ̀ ká dúpẹ́ fún Olúwa nídìí iṣẹ́ orin yìí èmi wà lára àwọn tí Ọlọ́run gbà fún because èmi ò rí nǹkan tó ń fi iṣẹ́ orin ṣe ẹ̀tùkù èmi ò pin ayé níbi so iṣẹ́ ta ti fi ṣe ta fi bímọ tàbí tọ́mọ ta fi ṣe tó dáa so ta dẹ̀ tún fi rìnrìn àjò káàkiri so ọpẹ́ mi fún Olúwa so tó ṣe jẹ́ nìyẹn. So kí wá ní níbi ọdún 5 sísìn ibo lẹ ríra yín. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan lákọ̀ọ́kọ́ mi ò kí ń wo aago alágo ṣiṣẹ́ máa ń fẹ́ ṣe nǹkan ní pókè tó bá ṣe wá tí inspiration bá ṣe wá máa ṣe ẹ bá wo bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn ni mo ṣẹ̀ṣẹ̀ fídíò single mi kan tí mo ṣe mo ní èrò láti àwọn iṣẹ́ ń bọ̀ lóríṣiríṣi singles ni o for now mi tí ráyè ẹgbẹ́ afẹ́ ṣe full album because wàhálà tó wà náà ṣe full album pọ̀ but fún bí at least fún ìgbà díẹ̀ sígbà tá a wà yìí mo ń ṣe lórí àwọn singles kankan so tí n bá ṣe ń ṣe àmà ṣe díẹ̀ lọ́tún lósì náà ẹ̀ máa rí pé ta ṣe ń ṣe torí náà là ń ṣe tẹ̀fẹ̀ àṣọ yẹn náà wàrà ẹ̀bùn tọ́lọ̀ fún wa náà ni máa ń ṣe ẹ̀fẹ̀ náà ìyẹn náà àkọ́ ń ṣe àfihàn nínú àwọn èèyàn dùn náà but in the nearest future mo ń gbèrò láti ṣe album sí though mo ti ṣe album méjì náà nígbà tí mo wà Nàìjíríà mo ṣe album méjì ṣùgbọ́n èmi kàn jẹ́ nìkan tó yẹ pé bí a based on nǹkan tí mo ṣe ní school being a marketer àti mi ò rí marketer tí mo lè gbéṣẹ́ yẹn fún so mo kàn ṣe gbogbo ẹ̀ on my own and gbogbo nǹkan tí mo ń ṣe náà on my own ni mo ń ṣe but mo nígbàgbọ́ àti àgbẹ́kẹ̀lé inú Ọlọ́run pé tí ọ̀nà kì í dí mọ́jọ́ kó má là and gẹ́gẹ́ bí orúkọ mi kò sí tí òkùnkùn ṣe lè rí ìmọ́lẹ̀ àtàn so tó bá tó àsìkò lójú Ọlọ́run ògo yẹn á di mímọ̀ fáyé rí bọ̀ láìpẹ́ ọjọ́ káwọn èèyàn máa retí oríṣiríṣi Ọlọ́run adéṣẹ́gbọ̀n lágbára Ọlọ́run àṣẹ́gbọ̀n so ìjọ wá ní advice tí ẹ ní fún àwọn upcoming àwọn tó ń bọ̀ níwájú àwọn tó ń gbèrò láti kọrin pé èmi náà báyìí o mo fẹ́ jó lórin lọ́jọ́ iwájú àbí mo fẹ́ máa kọrin o ìjọ wá ní advice kan àbí méjì tẹ́ ní láti fún wọn. Ìmọ̀ràn mi máa pín sí ọ̀nà mẹ́ta. Alákọ̀ọ́kọ́ sí àwọn tó ń gbèrò láti ṣiṣẹ́ orin. Kò sí nǹkan méjì tèmi bílẹ̀ pé ó lè yàtọ̀ síṣẹ́ orin nìkan téèyàn bá ń gbèrò pé èèyàn fẹ́ ṣe nǹkan kan kò tèmi bílẹ̀ pé ó lè gbéyàn débi gíga. Alákọ̀ọ́kọ́ kéèyàn níbẹ̀rù Ọlọ́run kéèyàn má dẹ̀ relent gẹ́gẹ́ bí olóyìnbó. Òun lẹ ti gbọ́ lẹ́nu àlejò wa yẹn o mọ̀ pé wọ́n ti sọ ọ̀pọ̀lọpọ̀ bẹ́ẹ̀ àwa náà àti rí bó jẹ́ ẹyọkan àbí méjì àti rí mú nínú gbogbo nǹkan tó sọ kalẹ̀ ẹ ṣègùn àlejò wa o ìjẹ́ ta bá pè yín jọ ní ìṣẹ́ tó máa dá wa lóhùn báyìí. Of course kí ni iṣẹ́ mi. Ẹ bá wa dúpẹ́ o wọ́n náwọn máa dá wa lóhùn o wọ́n náwọn máa dá wa lóhùn. Thank you so much. Thank you very much for coming. Ẹ̀yin ará ilé ẹ ṣẹ́gun ẹ kú ìtẹ́tí sí o mo ń fi àsìkò yìí fi sọ fún wa wípé ẹ jẹ́ kí a subscribe àtòrí YouTube ní orí Facebook ní Instagram ẹ subscribe sí Opsy Imagery TV ibẹ̀lẹ̀ tí máa lóríṣiríṣi bẹ́ẹ̀ oríṣiríṣi ló ń lọ ńbẹ̀ àwọn èèyàn lóríṣiríṣi àwọn èèyàn jàkànjàkàn náà máa gbé wá fún wa ẹ tẹ subscribe button yẹn ṣe mọ kí ní agogo yẹn ẹ tún tẹ̀ tó ṣe rí nìyẹn. Ẹ̀yin aráalé ẹ ṣé gan o ẹ kú ìtẹ́tísí láti àárọ̀ mo lérò pé ẹ bá wa lọ bá ṣe ń lọ látàárọ̀ ẹ bá a dúpẹ́ lọ́wọ́ Mr. Fìtílà o ẹ ṣé gan thank you so much for coming. So ẹ̀yin aráalé àsìkò ti wá tó láti máa lọ báyìí o ẹ̀yin la máa rí ẹ̀yin la máa bá lórúkọ Jésù ní báyìí a ti fẹ́ máa lọ báyìí ṣùgbọ́n ká tó gbàgbé ẹ má gbàgbé láti máa subscribe sórí Opsy Imagery TV akéde má bá wa share ní gbogbo ìgbà tá a bá ti ń upload ẹ má gbàgbé o
inú yín á máa dùn inú tiwa náà á máa dùn ẹ ṣé gan thank you so much ó di ọjọ́ mi a tún máa ríra o. On the track. It's a new day, it's a new dawn. I woke up just by His grace, full of blessings. Olúwa bí ẹ máa ṣe o, tẹ́jú mi lónìí o, òṣùbà rẹ̀ rèé o. Oh, ṣé bàbá, I'll give you all of my praise for bringing me back to life. Òṣùbà rẹ̀ rèé o. Oh, ṣé bàbá, jíjí mo jí sí rẹ̀ fìtílà. Bàbá ó ṣé. Òní tí mo jí rẹ̀ bá mi jí. Ó ṣé bàbá. Jíjí mo jí sí rẹ̀ lónìí kẹ́. Bàbá ó ṣé. Òní tí mo jí rẹ̀ bá mi jí. Ó ṣé bàbá. Àwọn kan tẹ̀sí o, wọ́n ò máa jí mọ́. Àwọn kan tẹ̀sí o, inú ẹbí máa ná jí sí o. Àwọn kan tẹ̀sí o, a ò rí wọn jí mọ́. Àwọn kan tẹ̀sí o, ó ta mí ọ̀rọ̀ mi ò náà ń pariwo. A ò fi hàn wọ́n, àfihàn lẹ́dùnmarè ni. A ò fi hàn wọ́n, àfihàn lẹ́dùnmarè ga ni. Jíjí tí mo jí o, ire ló bá mi jí o. Jíjí tí mo jí o, ayọ̀ ló bá mi jí. Jíjí mo jí sí ire lónìí kẹ́. Bàbá ó ṣé. Òní tí mo jí ire bá mi jí. Ó ṣé bàbá. Jíjí mo jí sí ire fìtílà o. Bàbá ó ṣé. Òní tí mo jí ire bá mi jí. Ó ṣé bàbá. Ìrìnà kíkọrẹ kíkọ blessing lọ́nà mi. Bàbá ó ṣé. Òní tí mo jí ire bá mi jí. Ó ṣé bàbá. Níwájú mi lẹ́yìn mi ò kí mi rè o. Bàbá ó ṣé. Òní tí mo jí ire bá mi jí. Ó ṣé bàbá. I'll give you all of my praise. Ó ṣé bàbá. For bringing me back to life. Ó ṣé bàbá. I'll praise you forever, Lord. Ó ṣé bàbá. I say thank you, my King. Ó ṣé bàbá. Fún dídásí tó dá mi sí lórí o. Ó ṣé bàbá. Bí mo ṣe lọ bí mo ṣe ń bọ̀. Ó ṣé bàbá. Lórí ẹbí mi, lórí iṣẹ́ mi o. Ó ṣé bàbá. Ó ṣé Ọlọ́run mi. Ó ṣé bàbá. Ojúmọ́ rẹ ojúmọ́ ayọ̀rò mọ́ wa lónìí o. A ò ní ṣiṣẹ́ o. Ojú kò ní kú ṣu wa o. Bá a ṣe ń jáde lónìí, a máa kó blessing, a máa kó favour, a máa kó success. Gbọ́n promotion kan kò ní rí wá sá. Dédé wúrà yẹn bá dáwọ́ lólóyìn pátá gbòrògbòdò ló máa ń ṣe lórúkọ Jésù. Bàbá ó ṣé. Òní tí mo jí ire bá mi jí. Ó ṣé bàbá. Jíjí mo jí sí ire lónìí o. Bàbá ó ṣé. Òní tí mo jí ire bá mi jí. Ó ṣé bàbá. Gbọ́ oríṣiríṣi láti rí. We have seen, we have heard, we have witnessed. Ẹlòmíì nù yín ò ní wedding pictures nítorí photographer disappointer. Bẹ́ẹ̀ni naming ceremony ẹlòmíì photographer yìí ti jẹun lọ sórí bíi tẹ́dẹ̀. He forgot to take good pictures. It is not even in record pé ẹlòmíì nù yín gan ẹ ṣe birthday rí. Nítorí you dey do àròrò. Stinginess of paying a good photographer. Ṣùgbọ́n ẹ wá gbọ́. Mo ní ẹ wá gbọ́. Have you heard of Opsi Imagery Studios? Àwọn ilé iṣẹ́ babalá photography and they snap good photos. Woswobi for your naming ceremony, birthday ceremony, wedding or burial ceremony. Contact Opsi Imagery Studios. You can send them a DM at Opsi_imagery or you can locate them near Washington DC and they are available to travel in any state in the USA. You can put a call through to them on this number 120-2413-0750.